ọ̀rẹ́ ní máa jẹ́ àgbà kò fẹ́ níbi tí dákẹ́ rọ́rọ́rọ́. Thanks for watching Ifecityblog TV. Kindly subscribe to our channel and don't forget to like, comment, and share. Ọ̀sẹ̀ olówó ọ̀run mi lágbọ́rí rú ẹ̀bọ̀ olú. Àgbàlú gbọ́ nínú ẹ̀bọ̀ olú. Wọ́n ní ká ọtí ẹ̀bọ̀ wọ́n ní àgbo ìdẹ́rù sí.